ọba tó lo gbogbo tó sì lè ṣe gbogbo. kábíyèsí. ọgbà tí ń gba láìlára jagunjagun lóde ọ̀run. kábíyèsí. ọba àwọn ọba aláṣẹ àwọn aláṣẹ ọlọ́run àwọn ọlọ́run. kábíyèsí. àwọn ìpèsè ìwà ọlọ́run. gbogbo nǹkan tí a béèrè lára ìpèsè yìí, owó, ọmọ, ọlà, iyì, ẹ̀mí gígùn, àlàáfíà, ní tó bá dọdún tó ń bọ̀ ká tún wá pẹ̀lú àlàáfíà àti owó àti ọlá àti iyì àtògbó. àwọn agbé ìpèsè wá sí ọ̀dọ̀ Olosa Olúwa bá wa gbà ó. ọlọ́run ọba Elédùmarè Olúwa bá gbé gbogbo bàbá bá bè Olúwa bá gbé wọlé àṣẹ ìrẹsì. àtẹni tó rí owó ra kíní àtẹni tí òwò rà á, gbogbo ẹni tó wà bí àti gbogbo ọmọ ẹgbẹ́ wa lórígun mẹ́rin àgbáyé, gbogbo olólùfẹ́ wa lórígun mẹ́rin àgbáyé, gbogbo àwọn afẹ́nifẹ́re tiwa, a fi ìpèsè yìí a fi bẹ̀bẹ̀ níwájú rẹ. gbogbo àwọn tí mo dárúkọ yìí jẹ́ kí ìbùkún yá ní ọ̀rùn owó onítọ̀. mo tún wá fi béèrè fún ìtura fún ilẹ̀ Yorùbá. ìpèsè tá a mú wá yìí látẹ̀lé lọ jẹ́ kára máa tún ilẹ̀ Yorùbá wọ̀. bàbá má jẹ́ kí ogun wọlé tọ̀ wá o. gbogbo ẹni tó bá ronú pé òun fẹ́ fogun jà wá, jẹ́ kí àwọn ogun ọ̀run àtàwọn ogun ayé ọba àwọn olóko lórí ilẹ̀. gbogbo ẹni tó fẹ́ gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, kábíyèsí Elédùmarè, jẹ́ kí àṣírí wọn kó bẹ̀rẹ̀ sí tú. ogun rírí ogun àìrí ọlọ́run wa bá wa ṣe o. jẹ́ kí ilẹ̀ Yorùbá kó túbà kó túṣẹ́ o. àlùbáríkà ayérayé jẹ́ kó wọlé pẹ̀lú tó lẹ̀ Yorùbá o. ẹni tó ń wọ́mọ jẹ́ kó rọ́mọ wọ̀. ẹni tó ń wówó owó tí ń bẹ̀rù bóṣì ló wọlé tán o. àwọn àlejò wa láti Benin Republic, ìbùkún yámúyámú ọlọ́run yóò wọlé tán o.